صفاتي يا مولانا ثناء أنت مولى الحسنات أنت رحمن رحيم بك ليلى للنجاة نجني من كل در صب همي وطغاتي ليس لي ربي سواك أنت ربي في حياتي مرحب اللهم شيخي مصطفى سالي بركاتي سأشيل نور ربي إنه خير الصفات الهوى كل الولايا والهلا موج الهدات بل أباه الله عز ثم فدنا بالنجاة مخلص في دين حقا كان لكم الخيرات كان في الدنيا كريما وهو هال الفائدات كان صوفيا جليلا ليس موال الهدات ورأسي يشفي صدوري من جميع سيئاتي نفس قومي يعلمون أنه خير الدعاة أنه شمس الهداية أنه بار سماتي وهو في جنة عدن مات شيخان الدعاة أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún àṣeyọrí késẹ̀tì wa tí a ṣe fún bàbá wa Sheikh olówó orí mi marhum almarhum fadilati Sheikh Muhammad Mustapha al-Mubarak radiyallahu ta'ala anhu mìíràn tí pé wọ́n pé 20 ọdún àti ẹyọ̀kan tí wọ́n fi wá sílẹ̀ tí Ọlọ́run pè wọ́n sọ́dọ̀ kọ́lọ́run kó dákun gbogbo ohun tí mo fi ṣe ní àdúrà fún wọn lórí késẹ̀tì yìí kọ́lọ́run dákun bá mi mú sára rẹ̀ Ọlọ́run dákun bá mi bá wọn la ilaha illallah àti ìyá mi alhaja wa alhaja Idiat al-Mustapha al-Mubarak Ọlọ́run dákun bá mi ṣe kẹ́ àti ìgẹ̀ fún wọn ìkárí gbogbo àwọn tó ti kọ́ gbogbo àwọn òkú ọ̀run wa tí wọ́n ti kú Ọlọ́run dákun mọ́ṣẹ́lá ìbá kẹ́ gbogbo wọn la ilaha illallah bẹ́ẹ̀ látòrí àwọn ọmọ bàbá tí wọ́n náà wọ́n ti jáde láyé Sheikh wa Ishaq Mustapha al-Mubarak radiyallahu ta'ala Ọlọ́run dákun bá kẹ́ gbogbo wọn la ilaha illallah kárí gbogbo àwọn ìyá wa nílé àṣílẹ̀ tí wọ́n ti kú Ọlọ́run dákun bá kẹ́ gbogbo wọn la ilaha illallah mo máa fi ń kọ lórí mo fi kọ́ lé lórí késẹ̀tì mi tí tó ń bọ̀ ẹ máa rí tí ẹ̀yin olólùfẹ́ mi tí mo fi kọrin fún wọn pé ojoojúmọ́ ni ó máa rántí àwọn ẹni rere ojoojúmọ́ ni ó máa rántí àwọn ẹni rere bàbá wa Sheikh Mustapha Ashile ẹni rere ni alájà wa Idiatu Àbíkẹ́ ẹni rere ni ojoojúmọ́ ni ó máa rántí àwọn ẹni rere ani kullu shay'in fani illa Allahu baki ahadun samadun la yamutu abada gbogbo nǹkan ni ó tán Ọlọ́run ọba mi kan náà ni ó ṣẹ́kù gbogbo nǹkan pátápátá ni ó tán àmọ́ Ọlọ́run ọba mi òun ni kò ní kú o subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin.